Ó mà ṣe o, ọ̀rọ̀ ètò ààbò ti wá di okòòwò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá Gani Adams ti ṣèkìlọ̀ pé wọ́n ti sọ àjọ Àmọ̀tẹ́kùn lápá gúúsù orílẹ̀‐èdè yìí di tòṣèlú. Adams ní ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ti wá di ohun táwọn kan fi ń ṣe jàǹjàǹ báyìí. Adams, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé, ké síjọba àpapọ̀ pé kí wọ́n fún ìjọba ìpínlẹ̀ ní agbára láti lè dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti já ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kulẹ̀ lórí bí wọ́n ṣe kùnà láti pèsè ààbò tó péye. Gẹ́gẹ́ bó ṣe wí, ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí kàn fojoojúmọ́ bàjẹ́ sí i nítorí pé apá ìjọba àpapọ̀ kò ká ọ̀rọ̀ náà mọ́. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe iṣẹ́ nìkan péré. Ó ní ojúṣe gbogbo wa ní láti rí i pé apá gúúsù àti orílẹ̀-èdè Nàìjíríà wà ní àlàáfíà pípé. Bákan náà ló bu ẹnu àtẹ́ lu àhesọ kan pé tí wọ́n bá fún ìjọba ìpínlẹ̀ láṣẹ láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, wọ́n lè máa lò fún òṣèlú. Ó ní irọ́ bàǹtàbàǹtà ni. Ẹ ó rántí pé nínú oṣù kejì ọdún yìí ni Adams pè fún ìgbésẹ̀ lórí ikú alágàmọ̀ ti ìlú Àgámọ̀, Ọba Kẹ́hìndé Fálọdún níjọba ìbílẹ̀ apá àríwá Àkúrẹ́.